nígbà tí ó ti fi ọ̀rọ̀ ogún lọ ní January pé òun fẹ́ kó àwọn ogún sí púpọ̀ mi kí lè máa fi kọ̀ntínú pẹ̀lú àwọn ọmọ ìgbà tọ́jú àwọn ọmọ òun lè bá àwọn ọmọ tọ́jú ẹ̀ tó tọ́ kọ́ bá dàgbà màá lè kó lé wọn lọ́wọ́ mo ní kó lọ bá lọ́ọ̀yà ó náà òun ní láti mo ní náà ó ní kí gẹ́ẹ̀tì lọ́yà fún mo ní kó lọ gẹ́ẹ̀tì lọ́yà so àánú mi dàbí pé ìmọ̀ràn tí mo fún ó tẹ̀lé so nígbà tó ń ṣe wíìlì ẹ̀ ó ti kọ́ síbẹ̀ pé ibi tóun kọ́ máa tẹ̀ òun sí ṣùgbọ́n nítorí àyè ìfarabalẹ̀ àwọn ọmọdé ní sọ́bẹ̀ pẹ̀kẹ́ mi fúnra mi tó débẹ̀ ní ọjọ́ ta lọ sí wọ́n ti gbẹ́ ibẹ̀ yẹn ẹni mọ̀ nǹkan tó túmọ̀ sí ilẹ̀ Yorùbá kọ́ gbẹ́bì kan káwa máa ṣe òkúṣẹ́ kan pé so I have to go along with them láì ní síjà pé òkè ṣe ìkọ̀dẹ̀ fẹ́ nìyẹn but later ni lọ́ọ̀yà wa right wa I have the copy of the letter with me now pé ibi tí oníbàárà òun sọ pé òun fẹ́ sùn kọ́ nìyẹn pé làásà tó kọ́ tó ti manufacture àwọn spiritual materials pé bẹ́ẹ̀ ló fẹ́ sùn so that iṣẹ́ òun á lè máa tẹ̀síwájú nígbà tó ń bá wà níbẹ̀ yẹn gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fi kọ́ síbẹ̀ àti pé òun fẹ́ bí àyè ńlá táwọn ọmọ òun àti ọkọ̀ tó kọ́ tó kọ́ máa wọ̀ so lóòótọ́ ni àti kókó mi àti ìjọba tó ṣe tí ó fẹ́ ẹ máa pé ọ̀rọ̀ tó kù bá sọ sílẹ̀ ṣùgbọ́n sí ìrọ̀lẹ́ tó bá ti tó lọ yí padà. nígbà ìgbọ́dọ̀ sílẹ̀ ó pọ̀ pápá ìjọ ló láwọn ìgbésẹ̀ tẹ́ ìgbé láti kópa lórí sí èèyàn tó ní ikú tàbí tí màtá yẹn wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ láti máa tẹ̀síwájú lóbi ní ibi ìgbàgbé. ní agbára Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe sọ ó ti ṣe wíìlì ẹ̀ sílẹ̀ àmì ò fẹ́ ní kankan bá lọ́ọ̀yà sọ ọ̀n tí tó bá pè mí àwọn tó ẹ̀bà tó bá fi sílẹ̀ gẹ́gẹ́ bí àjọṣe mi àti ẹ̀ àwọn ọmọ ẹ̀ ló fi sílẹ̀ fún gbogbo nǹkan ajẹ́ máa ń sọ nìyẹn kò sórúkọ fún yẹn lẹ̀ mi ò tí mọ̀ wọ́n ní kíkọ́ kọ́ nípa bẹ́ẹ̀ àwọn ọmọ ìlú ogún ẹ̀ èmi ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ogún ẹ̀ mi ò ní kọ́kọ́ ní ọdún ayé ogún ẹ̀ lọ nítorí mi fẹ́ so ṣe láti take àwọn property. àwọn ọmọ ìlú gbéraga ni wọ́n lè proud. nature tèmi nìyẹn bọ́lá tẹ̀lé dá ìlú nìyẹn bọ́tẹ́ mi nígbàgbọ́ nú ẹ̀ ẹlòmíràn ò nígbàgbọ́ nú ẹ̀ ẹ bá ń jà pé síbi ní ọjọ́ tàbí bẹ̀rẹ̀ lọ sí wọn ní kí n wọnú ilé mọ́ nínú ìwọlé I have my policy and nothing can change it tó ṣe bẹ́ẹ̀ so bí o ní kọ́kọ́ fogun ìyàwó mi ṣe òun ló yẹ kó gbẹ̀yìn mi but bàtà wọn dẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ òkúkú tó bá fi sílẹ̀ àwọn ọmọ ìlú nípa ti jọ ìjọ máa tẹ̀síwájú I give that promise ọlọ́dẹ̀ máa wà lọ́wọ́.